àsìkò dédé àsìkò yìí ohun tá a fẹ́ bára wa sọ lónìí náà ni Àlàkẹ́ èmi lórí tójú rẹ̀ kọrẹ́ lọ́wọ́ báyìí ìwọ àti talẹ́jọ́ ń jà. Yorùbá mi wò bọ̀dá rẹ̀ mú ni o. kí ló ṣe bọ̀dá rẹ̀ mú. mo sọ fún wọn mo nílò 10,000 péré pé mo fẹ́ fi ṣe nǹkan kan ni bọ̀dá rẹ̀ ń bá ní pẹ́pẹ́ sí o àwọn olówó kankan lọ́wọ́ 1,100 náírà ni bọ̀dá rẹ̀ mú gbà lówó oṣù wọn ò dẹ̀ lè fún mi. Àlàkẹ́ ìwọ ló tún sọ̀rọ̀ bí èwe ó sì gbàgbé wípé baálé ilé ni bọ̀dá rẹ̀ mú kán tó sanwó iléèwé àwọn ọmọ kán tó oúnjẹ sílé kán tó fi owó ránṣẹ́ sáwọn òbí yín lé àti pé kán tó fowó ṣe àwọn nǹkan pẹ́pẹ̀pẹ́ ìwọ mọ̀ pé bí owó èèyàn bá ṣe pọ̀ sí bẹ́ẹ̀ náà ni bùkátà náà ó ṣe fẹ̀jú sí i àti ẹ̀kúnkún mọ̀ bóyá báwọn tí mo wà náà ti ń ṣe ni àti wípé ṣé bí wọ́n gan ń ṣiṣẹ́ o ò sì tí ì ní bùkátà. kí wàá ní ṣe bí wọ́n bọ̀dá mi náà jẹ́. tó bá jẹ́ pé bẹ́ẹ̀ lẹ́yìn náà ti ń ṣe kò dáa o èyí gbé bùkátà yín lórí ẹni lẹ́nu Yorùbá wù mí sọ fún yín wípé kò dára.